Hoje estou aqui com o Babá Exu, Babá Jagum, Babá Oloye. Estamos aqui ao pé de... Estamos aqui nos pés de Exu e vamos dar aqui um orobô a Exu. Babá, olha fun, orobô for Exu. Orobô eri, Israel. Tava nem becoso, cara, coisa orúkọ jẹ́ wà ní fún ọ̀rẹ́ o dákun gbọ́dọ̀ bá ń bẹ kọ́ sọ tí o bá sọ̀rọ̀ kọ́ gbà lọ́wọ́ kan ní o. Àlàáfíà ọ̀tá yóò tọ̀run ló wí àlàáfíà onítọ́ gbà lọ́wọ́ rẹ̀ ní ọ̀sọ́ onítọ́ gbà ní. Ṣẹ́gun ó ti ṣẹ́gun báyìí kí n wá fọkàn balẹ̀ kí n má wulẹ̀ gbé mọ́ lẹ́yìn eléyìí ló wí. Àlàáfíà rẹ̀ ọwọ́ àtàyè ọ̀tọ̀run ọ̀tàyè ọ̀tọ̀run ló wí. Bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni. Dákun má jẹ́ òsínrin o ọ̀kàrí.